lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe ju bá ń kan Yorùbá láti sọ̀rọ̀ tá a sì fẹ́ kó ń tàn ọ́ gbọ́ tàbá àfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ là máa ń pòwe ẹni agbójú òkùnlé kọjá ẹni àgbà. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dó èdè Yorùbá bí ìgbà téèyàn sákòkò ni ó ń fẹ́ sísá. tí mo ti rí rí. ọ̀rọ̀ kan ń gbé inú mi tipẹ́tipẹ́ Adébímpé mo nífẹ̀ẹ́ rẹ̀ ó sì wù mí kí èrè Adédèjì kí n fi ẹ́ ṣaya. mo fẹ́ kó mọ̀ pé ní gbogbo abúlé wa yìí ní gbogbo àbáwá yìí àìmọye obìnrin tí wọ́n ń wò mí pé àwọn fẹ́ fẹ́ mi bẹ́ẹ̀ ni yóò bá tiẹ̀ jẹ́ ọkọ ẹni á sì jẹ́ alẹ́ ẹni débi pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Kí ló dé? Ìyá máa jẹ mí. Ẹ mọ́mọ́ wò mí ràn. Ẹ gbà mí. Tó bá ní kẹrin oníhò kankan ni, bíi ti gbìn tí ẹ wà ní. Èmi? Nẹ́kẹ́nẹ̀. Ju gbogbo rẹ̀ náà lọ. Èmi pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Akọrin ọ̀run ló náà wò. Ọlọ́run yà kọ̀ láì. Ó ga ọ́. Ọmọkùnrin yóò ní kékeré. Ẹ dákun ọjà máa lọ. Débi bẹ́ẹ̀ mo wà níbẹ̀. Àti ìgbà tó dárú wèrè. Ó dà, èmi mọ̀ pé ìyàfẹ́ ni mò ń jẹ. Ẹ wá ẹ̀yin ò lẹ́yìn. Ó nà mí àwọn ẹgbẹ́ náà mébìrì. Ṣé wo rẹwà ni? Ó rẹwà lọ́mọ, ó rẹwà pọ̀. Ó rẹwà. Ìwọ ló rẹwà lọ́kùnrin o. Kí rẹwà láàyè. Èmi Oyèdèjì ní Adébímpé yẹ̀yẹ̀ nítorí pé mo kọ́ lùsù nígbà mo nífẹ̀ẹ́ rẹ̀ ó sì wá bẹ̀ fún ara bú mi ó bẹ̀ fún ara bú mi. Ìwọ Ọlọ́run ṣé Ọlọ́run kọ́ ló ti ẹ̀dá mi. Ó dà ṣùgbọ́n Adébímpé onímọ̀ ìpè lọ ní lọ mẹ́rọ̀kù rẹ̀ ìjà Gbeyin ní wọ́n fẹ́ ní Oyèdèjì ni wọ́n fẹ́ ọ. Olúwa ní gbẹ̀ngà ìràkìtà ọmọdọ́là láyé o ẹni Olúwa bá ṣe fún lóye dé o. Àgọ̀mọ́ ẹ̀ á mi ládé ó ti rí
kẹ́. ọkọ̀ ọjọ́ mẹ́ta. ọjọ́ ìbọn ti ń bọ̀. ṣé ń bọ̀ látọ̀nà kò ṣé ń lọ ìlú. ọtí ẹ̀dá bá wọn wọ́n fẹ́ kọ́ tẹ̀lé mi dé òkè odò eré oko mi tí mo dá síbẹ̀ ó ti jáde. ọ̀rẹ́ mi ò mọ̀ fún ẹni ìbá ṣiṣẹ́ déédéé ó jẹ́ kó lásìkò ìgbádùn. bọ́nú Ládéjọ sọ ọgbọ́n gbára dé mi pé ọ̀yá ni. débi ń pé kìsì. ara rẹ̀ ò yá rárá. mo ṣì rìn lóṣù pàákan sẹ́yìn kẹ́. bàbá awó sì sọ wípé kí ara rẹ̀ tó lè yá a gbọ́dọ̀ gbẹ́bọ. ìyẹn mi ṣe wàhálà oje ò mọ̀ fò níyà òde ẹni bàbá ṣọ́ọ̀ máa bá gbẹ́bọ ẹ̀. bọ́nú Ládéjọ bàbá awó sọ wípé èèyàn tó bá nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú ẹ gbọ́dọ̀ bá gbẹ́bọ. ẹni ìfẹ́ràn débi pé wà ó mọ̀ mọ́ pé ara àdáhùn bí ọ̀rìn kiri yẹn ọ̀bí ọ̀jọ̀ mi ṣe oṣooṣù kiri yẹn mo máa bá gbé náà. kí ni sọ ṣe bọ́ lọ nífẹ̀ẹ́ rẹ̀ tó bá ti lè bá gbẹ́bọ ohun tára rẹ̀ bá ti lè yá ó dáyà rẹ̀ nù. ìjẹ̀bù máa ń sọ̀rọ̀ kan ṣé máa ń sọ fún ọ náà ẹ kó fọwọ́ lẹ́nìyàn iṣẹ́ mọ̀ fọwọ́ mi ṣe ènìyàn náà. ọmọ ìjẹ́ pé mo bá sọ̀rọ̀ fún kájọ máa ṣe wọlé wọ̀de mo sọ mi fọ mi sì inú àwọn ilé máa tẹ̀lé mo bá sọ mi fọ kí n lọ bá gbẹ́ bọ iṣẹ́ mọ̀ fọwọ́ gbádùn. wọn kàn ní kí n gbà á lámọ̀ràn ni tó bá ti lè bá gbẹ́bọ ohun tára rẹ̀ bá ti lè yá ó dáyà rẹ̀ nù. akọmu owó rí mọ́fà àìgbóná ara mi ò gbóná Ládéjọ. wàláì wò mi ò gbóná. gbóná wò mọ́fọ̀ ọba mẹ́mu nírọ̀lẹ́ gbogbo àìsó máa wálẹ̀. wọn kàn ń gbà á nímọ̀ràn ní ara mi ò gbóná. ọ̀rẹ́ ṣá máa pàdé nílé ẹlẹ́mu èyí ń sọ ẹ̀ èyí ń ṣe yìí bá mi náà. ṣé màá rí ẹ nílé ẹlẹ́mu fún mi. ìgbà ní tèmi bẹ̀ ọlọ́ọ̀ fẹ́ yàn mọ́ ni tó bá gbẹ́bọ tára rẹ̀ bá ti lè yá ọ̀ọ́fẹ́. Tani mo ṣe tó wà lọ fẹ́ fi bí ọmọ fún mi bẹ́ẹ̀ mo ṣe tí ó lè dáríjì mi. yé sunkún mọ́ ẹkún àsùnjù àárẹ̀ ní í dá o ọmọ ò sì lè mọ ṣàárẹ̀ kíwọ náà tún mọ ṣe tiẹ̀ o. ó dẹ̀ sí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣé ọgbọ́n ọkọ̀ tó sọ lórí àfi tó bá rẹ̀ tó máa gbẹ̀ bọ̀. pẹ̀lẹ́ Adébímpé pẹ̀lẹ́ Adébímpé aya mi ó láìsàn ṣe wá dé òtó yìí àbí pẹ̀lẹ́ ọkọ ń dẹ lóhùn. mo nífẹ̀ẹ́ mi. Adébímpé ó tún béèrè ni mo nífẹ̀ẹ́ rẹ̀ ìfẹ́ rẹ̀. sọ́ọ́ni bá mi bẹ̀ bọ́. Dèbò ó tún béèrè ṣèbí kí n bá ti bẹ́ẹ̀ gbé bọ́ kára ẹ̀ ló yà mí àti pé tó bá nífẹ̀ẹ́ rẹ̀ ní ìbẹ̀rẹ̀ bọ̀ kí wà ní wọn ló ṣe ń bẹ gbé bọ̀ ọ̀hún pẹ̀lẹ́ Adébímpé ọ̀wọ́ àwọn alálẹ̀ èdè yìí ń jẹ́ èyí pẹ̀lẹ́ Adébímpé ohun tó ṣe fún mi nìsín ó rọra agbára lílẹ̀ báyìí ló ń bọ̀ jẹ́ ń délé mo fẹ́ sáré lọ mú àwọn nǹkan kan láti padà láti wá bẹ gbé bọ̀ ṣé o gbọ́ mi ìdípẹ́ Adébímpé ìbọ̀ ṣé o gbọ́ ìyáyà mi ẹ̀rẹ́ mi ń bọ̀ sọ́gbọ́nà wà. mo ń padà bá Adébímpé mi bọ̀ ṣèbí tẹ́wọ́ ni ń gbé ṣé o gbọ́ ń bọ̀. mo ní ìrìn fúnra mi kó jẹ́ kí n gbé ìkọ́ mi wọ́n ní àfẹ́rí tó bá ní fẹ́ẹ́ ta ló fẹ́ bá gbé bọ̀. mẹbí la olú bẹ́ẹ̀ ìyá mi ṣé bí mo ti ní ẹ mọ́ sunkún mọ́. sunkún. mo ti wọlé ní ìsìn mo ti rí Adébímpé aya mi mo sì ti tán láti bá a gbẹ́ bọ̀ ọ̀hún. o ti tán ti gbé bọ̀. mo ṣe tán ẹ wo ìyá mi kó kúrò lẹ́bọ̀ àjìn kó bọ́ sí tìyálẹ̀ta mo ṣe tán àti bá a gbé. ó ṣe ọkọ mi bó mi sunkún mọ́ ó nojú mi bó ti dùn bí sunkún mọ́ jẹ́bọ́ bí sunkún. ẹ wo ìyá mi ń sáré délé ní ìsìn ń fi méjì kẹta ń padà wá. ó tún fẹ́ délé. ìyá mi mo dé tán ní ìsìn yìí. ó ṣe ọkọ mi má pẹ́ o bí sunkún mọ́ lọ́wọ́ ṣe bí sunkún. ipò tí ì gbọ́ ara Adébímpé ò yá o. kí ni ṣe Adébímpé. kódà ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. ọwọ́ èèyàn tí ó nífẹ̀ẹ́ rẹ̀ tó bá gbẹ́bọ kò sí èèyàn. Débi gbogbo ẹ̀ kú.
débi ó gbé ògbọ́dọ̀ kú. Oyèdèjì kí ló ń ṣe. mo mọ tí ì sè mo mọ tí. Oyèdèjì tí wọ́n sè. Rọra, àwọn ìyá èlé má ṣùgbọ́n ṣùgbọ́n gbẹgbẹ bọ pẹ̀lẹ́ gbẹgbẹ pẹ̀lẹ́ ìwúrí ni bá gbẹ bọ. Gbẹgbẹ bọ pẹ̀lẹ́ àná ṣe sùúrù pẹ̀lẹ́ má ṣùgbọ́n mọ́. Ìyá Bímpé àní ò dákẹ́ ẹkún yé sunkún mọ́ nínú oòrùn yìí ó wájà wọlé lọ. kọjá pẹ̀rọ jàre ṣé kí n bá wọnú ilé kí n lọ jókòó tí adébí pé kí n bá wọ ní olórí ìdùbúlẹ̀ àìsàn ni wọ́n ti bí ilé ọ̀rẹ́ jẹ́ kó rú pa ni. ìyá Adébímpé Àṣàkẹ́ ó sì tó Elédùà àkódàkùn kó ṣàánú mi. Ẹ bá ń bẹ̀ o. Dákun mọ́ sunkún mọ́ Elédùà ó jẹ́ kí Bímpé lálàáfíà ẹkún kọ́ ní òtán ràn lẹ̀ yìí. àbí ká ké sí Elédùà kó ṣàánú wa kálálẹ̀ ìjẹni tí ó bá gbẹ́bọ kálálẹ̀ lè bá darí rẹ̀ wá. ẹ ǹlẹ́ ìyá wa. ǹlẹ́ o. Débímpé mo béèrè. Débímpé ìwọ ọgbọ́n para Débímpé ò yá. mo gbọ́ para yorùbá náà ni àti pé mo gbọ́ pọ́ ní ẹni tó bá fẹ́ràn rẹ̀ ni yóò bá gbẹ́bọ. ìwọ wá o fẹ́ràn rẹ̀. Débímpé mo fẹ́ràn Débímpé mo fẹ́ràn rẹ̀ pọ̀ kódà èkó rárá gbà kó èmi àti rẹ̀. ṣéwọ tó jẹ́ pé kọjọ kọ́ọ́lì kọjọ yírùn ní bọ́ọ̀dà ló bá Débímpé gbẹ́bọ. káyì àìwí báwọn ó pọ̀ wọn ò bá gbẹ́bọ ẹjẹ́ ó bá gbé ń gbò jẹun táwọn wá náà nu a ò mọ̀ pé ńgbà mi ajárun wọn a máa pàkún ṣá. ìyá wa èmi ìsajáràn ràn o Oyèdèjì ló kọ mi. Oyèdèjì bẹ́ẹ̀ ni. òwe mẹ́pa kì í ṣèwọ mọ̀ ń bá wí ṣé kó bá Débímpé gbẹ́bọ. wọ́n bá gbé nítorí Adébímpé ni mo ṣe gbẹ́bọ yìí o kára Adébímpé kára rẹ̀ ò yá kí Débímpé mi ó lálàáfíà o nítorí Débímpé ní mo yẹ gbẹ́bọ yìí kára rẹ̀ ò yá kí wọ́wọ́wọ́ ó já kúrò lára rẹ̀ kẹ́bọ rú kẹ́bọ dà kẹ́bọ dé ó mà ṣe o kẹ́bọ dé di ọ̀run. ìwí bẹ́ẹ̀ o. Débímpé mo ti bẹ̀ lọ mo ti bọ̀ tútù láàárọ̀ dé tútù láàárọ̀ bàbá tútù láàárọ̀ dé Débímpé òjòjò oníṣòwò kó má lè lọ́jà kó Débímpé tútù láàárọ̀ dé tútù láàárọ̀ bàbá tútù láàárọ̀ dé òjòjò oníṣòwò kó má lè lọ́jà Débímpé gbogbo gbọ́dọ̀ lára dáadé ilé olúwa lè gbọ́dọ̀ Débímpé àdébí gbogbo ọ̀gbọ́n tútù láàárọ̀ dé. Bímpé ọkọ mi o. Adébímpé Elédùà mo dúpẹ́ o. Oyèdèjì ọmọ yírùn mọ́. n ò yírùn mọ́. Kábíyèsí Elédùmarè ìyanu lọ́rọ̀ ẹ o. ọ̀rọ̀ náà yé mi náà bí mo ti fi kíní ọ̀hún pa lára ni mo rí pé ara rẹ̀ yá lára tèmi náà yá. Elédùà ò ṣe o. Elédùà ò ṣe o. ó dáa nígbà tí mo ti ṣe tí mo fẹ́ ṣe Elédùmarè ti sọ pé kára rẹ̀ yá ẹ jẹ́ kí èmi máa lọ. ọ lè lọ ọ sì fẹ́ mi. Adébímpé kó lè ṣeé ṣe àbó ti gbàgbé ni ṣé bí wọn. àǹbára ajá àbùkùjọ bí àrẹ̀bára wa sásọ. máa bọ̀ wá lọ wo agbó ọ̀gẹ̀dẹ̀ lọ́nà. mo tún gbọ́rọ̀ àgbàdé o. ẹ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ ọ̀gá.